ore mi jo nkan ti mo tori egbe wa sinu le wa nbi bayi fun ni pe ba mi salaye favorite arabirin yi fun boda yi kun omo gbe o ti mo je mo je de mazinda ya kaba kabo raba eba loro mama yi lodo won ko ti e ni inira rara ninu hotel wa te ba ti gbe won de be two things le nilo akoko e ko fun won ni pomo to tick to wa lo wo awe rin sale ba le se wa te ba fa bayi ipa bi ta ja you can be prosecuted for that o ja mi lara je kini don lo to se boni kin salaye fun ko ni le duro gbesi argument kan sele ni mo se wa pin e wa ni so fun won pe iyawo ere oko niyan o ba ti ma se be na o so fun ipoko e ni ah je se ju be lo she dey form sense. She dey form, she dey claim say she be sent. Then go do eje sojo ko. She sent you she won. See my baje ni. Ola ba ti ato mo nje. Njo. Be se wa so ro pomo mi ni bi bayi. E ma kiri pomo o. E ma kiri pomo la ye ma gbo lo. Iye e le ma kiri pomo. E ma kiri pomo. E ni di ki ye kiri pomo. Igba ti mi o si nje bu ma ma kiri pomo. O ma kiri pomo. O ni si ya. O ni si ya. Iya wo lo ni si ya. Ah, mama jebu ni. Bo se irodorodo. Pomo alata. Resu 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 resu. Won ti yele lata. Pomo. Won ti yi lata lo to bo. Ta ba yi lata ton a ji resu resu. Iwo fe ra pomo ni yen. Olorun. Emi ma ta fun. Emi ma ra. Wala. Olorun. Eh, ma mo ki to ta fun e ma wa kiri e ni mi ni tarasun. Beta. Ma kiri e ni. Kiri e ma la lowo e. Wala. Olorun. Ma jo e loju. A je kiri e. Ma jo e loju. Let's go there. Ma jo e loju. Ma kiri ni pomo. Eh? I will buy from your whole hand. You buy I give you money. Olorun. Eh, ma so pe fe fun mi transfer o. Cash ni. Eh, ma so pe mo fe fun mi transfer. Cash ni. Mo de ni gba old money lowo e. Ma kiri e. Pomo je bu o. Ediye to ba fera ni ma ta fun e. Baba ki lo se? Eh, eyin ma wo ro pomo jebu re o. E ba pomo ni. E ba wo re. Emi fe ra pomo ni bo un fe kiri e. Ma eh. Ani ah ni ohun fe ra pomo emi fe ta. Mi de ni ta lasun lai kiri e. Ise ti mo mo se ni. Te ba gbo won gbe ohun ti mo mo je de. Nkan ti mo mo se ju laye mi pomo ni. Won fi se pe fun mi ni. E ma wo ran tin. Look and see. Olo. E bo en daru ni. Ile mama ku ba yin soro from afar. Ki lo se le? E je ko da kini buruku. E ma en daru ni. Mele le ke be. E je ko danu ju be lo. Awa la ni. O fe ko kini buruku sori ni. O fe kiri. O fe ko kini buruku sori. Pomo le leyi. E ma gbe. E ba kinu bi mi o. E ba je kinu bi mi o. Mi o binu soju yin ri o. E kinu bi mi o. Mi pomo. E jo. E la ni bo yi. Tutu ti jo. E wa ra pomo. E wa ra pomo. Give it to them. E ra pomo. No, Bobi. Bobi, Bobi. O ba konrin gan. Portable to ko tutu ti de gan. O ta ju e lo. O le ta. Gbe kini buruku wa jo. Je nkiri e. Ah, ko ma ye mi o, Oladunpo. E o mo je bu ese be gusi o. Oladunpo. Wa mi bai. Wa mi bai. Wa mi bai. Ese be gusi. Wa mi bai. O le ta. Ere. Ah ah. Bai pomo. Ti te pa si pomo si ra ya. Pomo re. Pomo re. Ilo ti e bai. Pomo re. Pomo te je. O le ta pomo. Ba sele, ba te wa dari pomo si ra yi. Pomo re. Agbe re. Ah! Buy your mama, yeah. You don't dare. Buy your mama, yeah. You don't dare now.